hamin lolewa. Odoro amọ̀rọ̀jọ́ mùsùlùkùn o. Agowo fún mi mà ti pé o. Hamin lolewa. What? Ẹ jẹ́ kí n jó ọba ọba. Imisele dumore ko bombi kawabe wa ba wa fo wa sọ̀rọ̀ mo dade òmìnira o ba mi odoro mo wewu òmìnira àti tú mi sílẹ̀ o níbikíbi mo ti gbòmìnira tèmi o. Mo dade òmìnira o. Bàbá mo wewu òmìnira aṣọ òmìnira ò ní ya lórúkọ